Ẹ káàbọ̀ padà lẹ́yìn ìgbà tí ẹ̀rọ mi ti múná lọ. Èyí tí mò ń ṣàlàyé lọ́wọ́ òhun náà ni ohun tí à ń pè ní kíni o implication tí a dẹ̀ sì mọ̀ sí conditional statement tí à ń pè ní if then. Mo dẹ̀ ń mú àpẹẹrẹ wá fún wa. Mo sọ fún wa pé ká pé gbólóhùn méjì tí mo ní ni pé tó o bá páàsì ìdánwò yìí màá fún ẹ ní $10. A já sí pé tó o bá páàsì ìdánwò tí mo sì fún ẹ ní $10 o rí pé mo mú ìlérí mi ṣẹ, a já sí pé yóò máa jẹ́ sí kíni o, yóò máa já sí true. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ má gbàgbé true leléyìí àbí false, true false àbí. A já sí pé tó o bá páàsì ìdánwò tí mo sì fún ọ ní $10 a já sí pé mo mú ìlérí mi ṣẹ, a já sí pé ọ̀rọ̀ ọ̀hún ṣe kíni o, ó true. Bó o ní tó o bá páàsì ìdánwò ńkọ́ tí n bá wá fún ọ ní $10 eléyìí tí í ṣe true false, a já sí pé ìmúlérí ṣẹ o. Ti yé báhun, ó rí i pé o páàsì ṣùgbọ́n n ò fún ọ lówó, ṣùgbọ́n gbólóhùn ni pé tó o bá páàsì ìdánwò ń fún ọ lówó, ti yé báhun, ṣùgbọ́n o páàsì ń fún ẹ lówó, a já sí pé kíni o, false ni yóò máa jẹ́. Ti yé mi báyẹn? Ó dáa, o ò wá rí méjèèjì ṣùgbọ́n kí n tó lọ bí méjèèjì gbọ́ ẹlẹ́ẹ̀kẹta yìí yé pátápátá. Tó o bá páàsì ìdánwò tí n wá fún ọ lówó, ó rí i pé kò túmọ̀ sí pé ìmúlérí mi ṣẹ, a já sí pé true leléyìí náà. Bó o wá ní tó o bá páàsì ìdánwò tí n bá fún ẹ lówó, kò túmọ̀ sí pé ìmúlérí mi ṣẹ náà, ó ti get it báhun, a já sí pé mo kàn ṣàánú rẹ. Ti yé? Ohun tó kàn gbọdọ̀ gbọ́yé níbí báyìí ni pé tó o bá ń lo implication tó bá jẹ́ pé ohun tó o fi ń so statement méjì papọ̀ òhun náà ni kíni o, implication tí a mọ̀ sí if then, a já sí pé gbogbo wọn ni ó máa jẹ́ true, gbogbo combination ni ó máa jẹ́ true àyàfi ìgbà tálákọ̀ọ́kọ́ bá jẹ́ true tẹ́lẹ̀kejì bá jẹ́ false. A já sí pé tó bá so àsopọ̀ òhun pẹ̀lú implication ìgbà tó máa ní false òhun ni pé tí alákọ̀ọ́kọ́ bá jẹ́ true tí kejì bá jẹ́ false. Lẹ́yìn rẹ̀ àwọn yòókù ó máa jẹ́ kíni o, àwọn yòókù ó máa jẹ́ true ni. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, jẹ́ n fún ọ ní àpẹẹrẹ eléyìí tí ó jẹ́ kó o lè gbọ́yé yékéyéké. Example, copy kò ní jẹ́ copy mọ́, fún ìwọ lè copy rẹ̀. Complete the truth table below. A ní P, a ní Q, a ní P implies Q, if P then Q, a dẹ̀ ní Q implies P, lẹ́yìn náà a wá ní P implies Q conjunction tàbí kó ní and Q implies P. Ó yá, òhun náà kò le rárá. Bó ṣe ṣe àwọn èyí tá a ti ń ṣe bọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe ṣe kíni o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe ṣe òhun náà. Ti yé mi báhun? A já sí pé o kọ́kọ́ fa ìlà. Àmì rèé o. Má gbàgbé, ó rí i pé statement méjì la ní, a já sí pé possible combination truth value tó lè ní mẹ́rin ni o. Tí ó sì máa jẹ́ kíni o, true true, false false, true false, true false. Ti yé mi báyẹn? Ó yá, kí ni P implies Q jẹ́? Má gbàgbé mo ní tó bá jẹ́ pé o fẹ́ pa statement méjì papọ̀ tó sì jẹ́ pé ohun tó fẹ́ fi pa wọ́n papọ̀ òhun ni implication tí a mọ̀ sí if then tàbí implies tàbí conditional statement, òhun náà ni pé kíni o, kí ló máa lò? A já sí pé ẹ̀ẹ̀kan tó jẹ́ pé yóò máa jẹ́ false ni ìgbà tí kíni o, ìgbà tálákọ̀ọ́kọ́ bá jẹ́ true tí kejì bá jẹ́ false, ìyókù ó máa jẹ́ kíni, yóò máa jẹ́ true true. A já sí pé eléyìí nìkan true false nìkan ni yóò jẹ́ false, ìyókù ni yóò máa jẹ́ true true. Mo rò pé ó ti yé wa, ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ òhun ni pé tó o bá páàsì, o wá páàsì mi ò fún ọ lówó, a já sí pé ìmúlérí mi ṣẹ, mo ti jàmbá rẹ, false ni yóò jẹ́. Ṣùgbọ́n tó o bá páàsì tí mo fún ẹ lówó, true nìyẹn now. Tó o bá páàsì tí mo tún fún ẹ lówó kò sí nǹkan kan ńbẹ̀. Tó o bá tún páàsì tí n bá dẹ̀ sì fún ẹ lówó kò sí nǹkan kan ńbẹ̀ náà. Ó yá, kí ni Q implies P, converse ẹ̀ náà ni, a já sí pé Q ni ó ṣáájú. Má gbàgbé, òhun náà ni pé tó o bá fẹ́ ṣe àsopọ̀ wọn
ajá sí pé gbogbo ẹ̀ ni ó mọ jẹ́ true, gbogbo àsopọ̀ ni ó mọ jẹ́ true àyàfi ìgbà tálákọ̀ọ́kọ́ bá jẹ́ true tẹ́lẹ̀kejì bá jẹ́ false. So kí ni true true ó wá jẹ́ níbí báyìí? False true ńkọ́? True false false. Ṣó ti yé mi báhun? Má gbàgbé pé mo ní gbogbo wọn ni ó mọ jẹ́ true àyàfi ìgbà tó bá jẹ́ pé tálákọ̀ọ́kọ́ bá jẹ́ true tẹ́lẹ̀kejì bá jẹ́ false. Ṣó ti yé? False false ńkọ́? Òun náà mọ jẹ́ true. So ìjẹ́ tí eléyìí bá yé wa, ó di pé nígbà tá a ti ṣe tán a ti wá eléyìí àbí? A dẹ̀ sì ti wá eléyìí náà bákan náà. Ìbéèrè náà wá tẹ̀síwájú pé ká wá méjèèjì eléyìí àti eléyìí. Má dẹ̀ gbàgbé òun ni pé conjunction. Kí ni mo pe conjunction? Ipe tó o bá fẹ́ so gbólóhùn méjì papọ̀ tí a mọ̀ sí statement tó o sì fẹ́ lo conjunction fún wọn, ìgbà tó o bá ti lo conjunction fún wọn, ìgbà tí ó mọ jẹ́ true òun ni ìgbà táwọn méjèèjì bá jẹ́ true. Táwọn méjèèjì ò bá ti jẹ́ true, false ni ó mọ jẹ́ o. Ṣó ti yé báhun? So true true á jẹ́ sí pé true true jẹ́ true. False true ńkọ́? False. True false. False. True true true. Ó di pé n tó fún wa nìyẹn. Ó rí pé n tó fún wa nìyẹn. Ó rí pé kò le rárá láti ṣe. Eléyìí là ń pè ní conditional. So conditional. Má gbàgbé kí n tó lọ sí èyí tó kún ńbẹ̀ tí à ń pè ní biconditional. Má gbàgbé mo ní tó bá jẹ́ pé conjunction ló ní tí a mọ̀ sí and, tó bá fẹ́ so statement méjì papọ̀ pọ̀ mọ́ and, á já sí pé kó o tó lè ní true àwọn méjèèjì gbudọ̀ jẹ́ true. Àwọn yòókù ó mọ jẹ́ kíni? Yó mọ jẹ́ false. Tó bá jẹ́ pé disjunction tá a mọ̀ sí or, kó o tó lè ní false àwọn méjèèjì gbudọ̀ jẹ́ false. Àwọn yòókù ó mọ jẹ́ true. Tó bá jẹ́ pé implication ní ńkọ́? Òun náà ni pé kó o tó lè ní false. Ṣó ti yé mi báhun? Á já sí pé alákọ̀ọ́kọ́ gbudọ̀ jẹ́ true kẹ́lẹ̀kejì ó jẹ́ false, ìyókù ó mọ jẹ́ true. So èyí tó fẹ́ díẹ̀ ńlẹ̀ òun náà ni tí a mọ̀ sí kíni o? Biconditional. Biconditional tá a sì tún máa ń pè ní kíni o? Equivalence of statement. Ó yá já tẹ̀síwájú. Má gbàgbé pé tá a bá ní biconditional òun náà la tún ń pè ní kíni o? If and only if. Ìtumọ̀ if and only if náà ni pé tó o bá ní implication kan, bóyá mo ní P àti Q bá jẹ́ statement mi, á já sí pé màá wá ní if P then Q. Tó bá jẹ́ pé P, á já sí pé Q àti converse ẹ̀ náà. So alákọ̀ọ́kọ́ ni. Méjèèjì náà tún gbọdọ̀ wà satisfy ẹlẹ́ẹ̀kejì náà ni. Á já sí pé Q. Ṣó ti yé báhun? So tó bá jẹ́ pé Q, á já sí pé P. Méjèèjì gbọdọ̀. So tó bá jẹ́ pé P, á já sí pé Q. Tó bá jẹ́ sí Q, á já sí pé P. Tó bá ti satisfy báyìí, so eléyìí là ń pè ní kíni o? If and only if. So tá dẹ̀ sì mọ̀ kọ́ báyìí. So tí méjèèjì bá ti ṣe, tó bá jẹ́ pé kí là ń pè é? Conditional statement rẹ tàbí implication tó bá ti wà satisfied, tó o sì tún wá rí converse ẹ̀ náà tóun náà wà satisfied, n tó máa ní ni jẹ́ á fi dánra wò. Tó bá ní P, tó dẹ̀ sì ní Q, kí ni P equivalence Q ó mọ jẹ́ tàbí kó o ní bicondition tàbí kó o ní kíni o? By implication. So ó yá láti ṣe eléyìí náà kò le rárá. Tó bá ní irúfẹ́ nǹkan báyìí àti eléyìí náà bákan náà. Má gbàgbé pé statement mélòó la ní o? A ní statement méjì. Á já sí pé possible truth value tá máa ní ó mọ jẹ́ kíni? Yóò mọ jẹ́ mẹ́rin. So yóò mọ jẹ́ true true, false false, àbí? Eléyìí ó mọ jẹ́ kíni o? True false, true false. Kí ni implication mọ jẹ́ o? Tó bá jẹ́ pé T, á já sí pé Q. Ó yá so pé alákọ̀ọ́kọ́ ni ó tún wá gbé láyé lẹ́ẹ̀kejì. Tó bá jẹ́ sí pé Q náà ńkọ́? Á já sí pé T. Ó rí pé eléyìí ó mọ jẹ́ kíni? Yóò mọ jẹ́ true. Ìtumọ̀ rẹ̀ ni pé tó bá pass, ń fún ọ $10. Àbí? O wá ní dúró ńbẹ̀. Tí n bá fún ọ ní $10, á já sí pé o pass. Á já o mọ̀ pé true nìyẹn. So ẹlẹ́ẹ̀kejì ni pé tó o bá pass ń ní fún ẹ $10. Ṣó ti yé? Ó tún wá gbé wá padà pé tí n bá fún ẹ $10 o pass, á já sí pé irọ́ ni. Ṣó ti yé? Eléyìí ó mọ jẹ́ false, àbí? Ó yá ẹlẹ́ẹ̀kẹta ńkọ́? Tó o bá pass, tí n bá fún ẹ màá fún ẹ $10. Tí n bá fún ẹ $10, o ò pass, so pé wọn ò jọra wọn. Ṣó ti yé mi báhun? So má gbọ́ o.
tó o bá pass màá fún ẹ ní $10. Ó ti yé? Ó yá já tún wá gbé bẹ̀rẹ̀. Tó o bá wá pass ìní fún ẹ $10 sórí pé wọ́n jọra wọn, eléyìí náà mọ̀ jẹ́ false. Ṣùgbọ́n tó o bá pass mi ò ní fún ẹ $10. Ó yá tó o bá tún gbé náà látẹ̀yìnwá tó o bá pass mi ò ní fún ẹ $10. So eléyìí mọ̀ jẹ́ true. A já sí pé ìgbà tó mọ̀ ní true òun ni ìgbà tó bá jẹ́ pé kí ni o, alákọ̀ọ́kọ́ bá jẹ́ true, ẹlẹ́ẹ̀kejì bá jẹ́ true, alákọ̀ọ́kọ́ bá jẹ́ false, ẹlẹ́ẹ̀kejì bá jẹ́ false. Àwọn yòókù ńkọ́ o? False ni wọ́n mọ̀ jẹ́. Àwọn yòókù ńkọ́? False ni wọ́n mọ̀ jẹ́. Jẹ́ fún ẹ ní àpẹẹrẹ mìíràn kó lè jẹ́ kó yé wa yékéyéké. Ṣùgbọ́n kí n tó fún ẹ lápẹẹrẹ náà, má gbàgbé wípé tá a bá sọ pé kí ni o, tá a bá ní conjunction, òun ni pé tó o bá ń lo conjunction láti fi so statement méjì papọ̀, á já sí pé statement yẹn mọ̀ jẹ́ true tí statement méjèèjì bá jẹ́ true. Lẹ́yìn náà ìyókù false ni ó máa jẹ́. Tó o bá ń lo disconjunction ńkọ́? Òun náà ni pé kí ni o, ìgbà tó mọ̀ ní false tó bá lo àsopọ̀ disjunction òun náà ni pé táwọn méjèèjì bá jẹ́ false, àwọn yòókù true ni wọ́n mọ̀ jẹ́. Implication ńkọ́? Tó bá jẹ́ pé alákọ̀ọ́kọ́ bá jẹ́ true tẹ́lẹ̀kejì bá jẹ́ false, ìgbà yẹn ló mọ̀ ṣe kí ni o, ìgbà yẹn ló mọ̀ ní false, àwọn yòókù ó mọ̀ jẹ́ kí ni, yóò mọ̀ jẹ́ true. Fún báyìí implication ńkọ́? Òun náà ni pé kí ni o, tó bá jẹ́ wípé àwọn méjèèjì bá jẹ́ kí ni, tí wọ́n bá jẹ́ true táwọn méjèèjì bá dẹ̀ jẹ́ false, ìgbà yẹn ló mọ̀ ní true, àwọn yòókù ó mọ̀ jẹ́ kí ni, àwọn yòókù ó mọ̀ jẹ́ false, àwọn yòókù ó mọ̀ jẹ́ false. Jẹ́ tí eléyìí bá yé wa, jẹ́ ká pa á lójú dé. Òun náà ni pé tó bá ní P, tó bá ní Q, ó yá má gbàgbé pé kí ni P and Q rẹ, jẹ́ ká kọ́kọ́ P and Q. P or Q, P implies Q if and P if and only if Q. Ó yá já kó tán. Nínú fídíò tó ń bọ̀ má mọ̀ ṣàlàyé àwọn mìíràn. Ó ti yé? Bí ó jẹ́ pé statement mẹ́rin la ní, á já sí pé eléyìí ó máa jẹ́ kí ni o, true, false, false. Statement méjì, possible value rẹ̀ ó máa jẹ́ mẹ́rin àbí? Eléyìí ó jẹ́ true, false àbí? So P and Q, má gbàgbé tó bá ń lo àsopọ̀ yìí, ìgbà tí ó máa jẹ́ kí ni, ìgbà tí ó máa jẹ́ true nígbà táwọn méjèèjì bá jẹ́ true, yòókù false ni wọ́n máa jẹ́. So ti yé báwọn. Tó bá ń lo disjunction nǹkan tí a mọ̀ sí kí ni, tí a mọ̀ sí or, á já sí pé ìgbà tí ó máa jẹ́ false ni ìgbà tí àwọn méjèèjì bá jẹ́ false, àwọn yòókù ó máa jẹ́ kí ni, àwọn yòókù ó máa jẹ́ true. So pé kò le rárá. Ó yá tó bó ló máa lo implication ni pé gbogbo ẹ̀ ni ó máa jẹ́ true àyàfi ìgbà tálákọ̀ọ́kọ́ bá jẹ́ true tí kejì bá jẹ́ false. So ti yé mi báwọn. So true. By implication nǹkan? Òun ni pé kí ni o, àwọn méjèèjì ó mọ ìròpọ̀ wọn mọ jẹ́ true, àsopọ̀ wọn mọ jẹ́ true. Tó bá jẹ́ pé àwọn méjèèjì jẹ́ true tàbí àwọn méjèèjì bá jẹ́ false, eléyìí ó jẹ́ true, false. Dákun wọ́n mú, màá máa ṣàlàyé àwọn eléyìí àti ìlò wọn nínú fídíò tó ń bọ̀. Jẹ́ tí eléyìí bá yé wa, mò ń rọ̀ láti bá mi like fídíò mi, subscribe kó dẹ̀ bá mi sọ sáwọn akẹgbẹ́ rẹ káwọn náà lè jàǹfààní rẹ̀ pẹ̀lú. Títí máa fi pàdé rẹ nínú fídíò tó ń bọ̀. O ṣeun.